protéine front américain ou ami il nous te bâti au long ou en bas ici au long on est qui on va voir à la gawasi on sait au sento ici 7 ans un tourité nous n'en bas des clous on fait pas c'est pas de webé waï à qui je vais voir le coup de depuis papa wa pata pata à soin pour la mère qui nous puisse finir et oui paix il se continue qui goblin. Et bien, on t'y bat, on t'y coquille, et quand tu te traverses, c'est bon. Pour que tu te calmes, on va tuer ce qui est ton, et le mien assez, et le mien assez, et on conquête Paris. Sur l'Oriel, nous faisons tout le fond, à ce Goli à la Gawa, ni tout le monde fait Wanibé, qui a une autre gros tua. Pour les tuba, c'est une Osawa, sur mon tout père qui dit qu'on, vu que tu mets les tua, arrive ton repas, à mon colo-colo, cagou, mais mi, tu es prêt. Comment c'est si ici? Wọn ma sọ ko ma ju gbogbo ẹ lọ ni lẹẹkan náà mo dẹ tu fẹ dúpẹ pé gbogbo tó ń ṣe ní state lórúkọ CDC gbogbo ẹyin ìfàkọjà yìí ń kópa tàbí ń ṣe àṣeyọrí ó lè máa pọ lówó tá a máa filẹ ṣùgbọn wọn ní ìwọnba díẹ tó bá fún ni tí alùbáríkà bá ti wọnú ẹ owó yẹn ṣe kíni owó yẹn fúnà tí wọn bá yẹ tá a fún yín ẹ jẹ kó fúnà ibi náà tẹ wá yìí ní agbára ọlọrun àkọtọ ló máa jẹ alága kanṣu ń lọ kò ṣe kán lọ pátápátá o mo fẹ fi da yín lójú pé ibi tí ẹ kọ bí ìdè pẹlú ògùn ọlọrun torí ìpàgọ tẹmí ní pé ọlọrun ló ń ṣe ohun gbogbo lẹyìn ìjọba kúrò ń kanṣu wọn sọ fún mi ìjọba mọ pé alága gẹgẹ bí èèyàn tó jẹ pé ó bá fúnni má sì lè fúnni afúnni má wò bẹ ni wọn á tún nípa tó máa ṣe fún yín lórí bíbá ìpẹlú pé wọn sí ìjọba wọn tún wà ní ìjọba ìjọba ṣe ń lọ ìṣe pé wọn lọ sílé láti lọ sinmi bí kò ṣe pé ìrìn àjò mìíràn ti fẹ bẹrẹ ní agbára ọlọrun ẹmí wọn á ṣe pẹpẹpẹ ọlọrun ẹlẹgbọn rẹ adúró tì wọn nítorí pé wọn ṣe dáadáa sáwa náà èmi lè sọ dáadáa mo jèrè ọlọrun ẹlẹgbọn rẹ ajẹkẹmí náà jèrè o mo dúpẹ lọwọ ìfọdún mẹrin tí ẹ fi fún wa lórí ìbò tó ń bọ yìí ọgá mi máa sọ èyí tó tún bẹ ṣùgbọn ìdẹnukọla fẹ sọ rèé nítorí tó ṣe pàtàkì ni pé ẹ má jẹ ká ṣe ẹlẹyàmẹyà o ẹ jẹ ká jáde ẹ jẹ ká dìbò ìdí méjì sí mẹta de la máa fi dìbò yẹn ìdí àkọkọ ni wípé ìbò nọmba tá a bá ní òun ló máa ń mú nǹkan àǹfààní wọlé o bàbá làwọn kan gba nǹkan jù èèyàn kún lọ wọn máa gbélé sórí tébù o wọn máa wò kílẹ fún wa kílẹ fún wa tẹbàdẹ wo ìbò tá a di kọjá láìpẹ yìí ẹrí pé nọmba wa ò pọ ṣùgbọn láti orí ló ká pọn mẹ lọtẹ yìí làbàtí jẹ kó máa pẹ ìfàkọjà ìṣọgbẹs ọlọ́run ní kíta jẹ sílẹ̀ wa èyí ni ògbọ́ tí ẹ kò gbọ́ tí wa kò ṣẹlẹ̀ láàrin wa tó ẹ jọ ẹ jáde kẹ dìbò yẹn kó ṣe yẹ kẹ dì í ẹ má gba owó ẹ bá lẹ gbowó lọ́wọ́ èèyàn láti dìbò ẹ rí ọkàn yín ò ní lè sèré gùn tẹni bá ti dìbò tọ gbogbo ẹni tó dìbò àti ẹni tó dìbò lónìí ìjọba yẹn o gbogbo ọmọ tó gbà á dìbò fún yín náà àdìtúgbọ́n èmi àwọn afẹ́kẹ́ ti ṣe kíni kan gbogbo community gẹ́gẹ́ bí jama ti sọ gbogbo ògbò tẹ bá ti ẹ jẹ́ kí rọ́kẹ́ ọ̀dù ẹ̀ wá ní unit by unit eléyìí ló lè mú kí alága tó ń bọ̀ kó lè ṣe dáradára sí eléyìí ló lè mú kí ọlọ́run tó bá òkè kó lè tún máa jà fún yín fún nǹkan mi olú ẹlẹ́gbàrí àfúnyíṣe o àṣàṣì lórí o àdéhùn ayọ̀ god bless you god bless you god bless you. Púpọ̀ lárúkọ o, wọ́n máa pẹ́ pẹ́pẹ́ láyé, ó ṣe ṣe ká máa gbówì ní next month. Ó ṣe ṣe kójú ohun ẹlòmíràn tó máa gbọ́ gẹ́gẹ́ bíi super. And I cross my super, you can lo inú àpò. Nínú báyìí lọ yẹn, but I executed. Iṣẹ́ ni àwọn sẹ́ẹ̀tì tó ń lọ yìí ni wọ́n ṣe iṣẹ́. And still, the man sitting down by my left-hand side is a community man to recall. People from Ogba can testify to what I'm saying. Community man needs to recall. Many things, no matter teacher man, apostle, but he will go there on behalf of the apostle and do the job. And then he will come from other world again. We have him in our midst today. He's entitled to be honored. Oríṣẹ́ tí wọ́n ṣe fún ìpàkọjà yìí àti ìrìn mọ̀ nísìn pàtẹ́ àtọ́wà bẹ̀rẹ̀ sí ní implimẹ̀ntẹ̀ ẹ̀mọ́ ìpé this set of councillors ọlọ́run ló ń mọ̀ àti tí wọ́n lẹ́yìn. And
honor the new father, let you want. And he told my father, what would your father see? No, he told daddy, look, would you daddy so walk? We really love them, what a shield to that. Most of these things, by me, then you want man for honorable. Honorable Bavari, opposed to our Bavari chairman, that's the chairman, Baba Yerimo. Check his name, I want. Put it by me, you want. I want me, man, very want. Only communication was not very long. Most of it is the Oshishefu community. That's why we want to honor him with this Mutoba and what he can do. Like Baba Long, let's hear from him before we start the ceremony. Thank you very much. We. And John Pirolong, Baba Mi Adiga, Baba Adeyi, Maa Kongole Kong. Baba Mi Kong. And if we are talking about a counselor, what you want to tell you? What you want to tell you? About counselor. Because recently, it could be 6 months of this time. I can testify, he take good care of us. Within 6 months of this time. So, my chairman, sir, Adupe Lawi, sir, on behalf of my colleagues, I want to say thank you, sir. I'm going to leave my bank to the better way. Let's go. We're going to go to the city of Ashe. And you're going to go to the city of Ashe. And we're going to go to the city of Ashe. And you're going to go ẹni abaṣẹ ko fori ti wa owe ori ilaja nitori pe ko si ba se ma se ta ni sa won ko ko si ba se ma se boya sa won ko yen an tora wa ni o gbogbo nta ba se ni di kan si keji mu wo pe ewo olomo alara ke dari ji wa nitori pe eyan ni wa ko de se ki eyan ma se se kini o ko ma se si asise gbogbo asise wa abe yi nitori olohun gbogbo bi ka bi ti ati wo pe o ye kan ri pe nkan bayi ka se ta se abi nkan bayi lo ye ki kanse kan se ti o se abi nkan bayi lo ye ki elida kan se ti o se o any area to ta ti le se lati le je ki ilu ko tes waju mo fi ola olorun mo fi tuto bi muhammad mo fi gba pe ka jo ejo edariji wa o olorun le dumare agba fun gbogbo wa o if you want that is what people can do better community law. In fact, my community won't surprise me. Won't surprise me. During the primary, what wrote to me? She was with the Echegosa. Engineer, what to the Echegosa?
won duro baba koboko baba mi olorun ni pai fun mi o olorun ni pai fun mi o olorun ni pai fun mi o gbogbo olo duro ti o surprise mi nigba ti ma wo le ah baba agbalagba yi ah baba de lakun won ti mobilize wa si venue temi go ti de be awon lo npe mi pe gbogbo wa mi o de ko se se bo ni gbogbo ni olowo olorun ni pai fun mi o ibi ti mo ti ngba iloju mi ni te lowo yi o olorun tun ma baba mi loro mi yi o gbogbo awon omo yi no ma yan no ma yanju o gbogbo bi ta awon yi fokan re si ibi ta awon fokan re si wa gbore nbe o committee in general mo dupe lowo yi o fun aduro ti yi tori aduro ti wa ti e ba aduro ti wa o le ma se se aduro ti wa olorun eledumare aba mi tunde atoro nse o oni baje o ifa koja yi oni daru o APC to ba de asiko ti alaga ba nsoro o ma so fun wa nipa oro ba se wa dibo tori enu mi yo fi be gba bo ki kan so die ni pe ejo APC ni o wi ejo abu late wo ejo on behalf of the councillors I donate benches 50 benches to community CCPC 50 benches we o je ka bo se je bench no fun wa yen eh be bench one of the bench you eh ile de so be o e la ko sa ko e ni suru e la ko sa ko le fun kowo oda e ja se bayi sa e ja se bayi owo won ni won da ni won fi se owo won ni won da no fi se looto to ba ye pe won so fun igba to ma bere to ba ye pe won do si lora aba ni ko ra kon ko ruko won sile but won ti se adoption awon church de ba ni doje fe dide to le ra awon du e bi pa ko da yi wi bisi oni kase le ni pa ko ja le o mo soro ko loju chairman jo ti mo wa l'office won mo ni ta ba wa ni meeting ba ni CDAC ni state te ba n gbo oro mi mo to lo la ni chairman at community ni won je so no ma ma fe pele fun olori buru ko ba to lo ko ni dahun mi ah ki lo alaji ko me ko ni o lo le ju be lo lo le ni kini ko ki lo de fa ki lo ba de na ni mo fi to ile ti le ni a week si gba ta ba ma se meeting ni owo ti ndia lo ti ndowo mi e ba mi pa te wo chama a week ka to se meeting ti mi baba discipline ni ma ti be na owo o to owo ya ti dowo mi be mi na se gba mo me ni ma gbe fun pe gba ba mi toju e iwo loruko a le mu e so amo ba se nse lati bi mo nso lati bi odun kerin yen ni o mi o so ko se bere bi 2 months ago abi one year ago owo wo pa sori o se to ma de to ma do mo owo ibo titi kon kini n gba mi a ma fi n gbe a se n bo lori iyen o n yo ni o local government ti dabu ni Lagos state olohun je ko de pa ko jai nigba ti kon ma pa yoro o lo ten try o lo try o lo 50,000 in every month mo ne isi die melo o na isi die bi 120 ah ba wo le se npin o na o ki mowo lo le o na ma n toju e ni 50,000 lo chu mo fi gbogbo enu so owo wo di ni 500,000 naira mo ne se gbogbo n te wo we are not ready to spend your money ita ma bi ni e wa ba wa donate o e wa fun o mo so mo mo fi je wi ko office wa we cook that of is almost 700,000 naira mo fa ni pase wo oni wa ni kini wo bi se wo ye te ko no how a ko le wa lobby ka ko joko sori ki ka joko sori e lo si be le ba ni wi office wa o se ni chairman ti wo joko ni office wa o se ni chairman ninu be yen ni won ti fun wa ni di akọ won ti fun wa ni office baba fere ku bi nje mo wi pe iwo lo ma fun wa ki se lo mi
iwo lo ma fun wa l'office yen owo e lati ma gba ise ni body iwo lo ma fun wa l'office yen nijo yen ni won fun wa l'office yen ko nijo e je ka gbe ise pe ko san wi mi ni soro ju yin ni ka le se mi e ma wo che ma wa o se to le se eni ba de secretariat e lo ma mo to wa nbe mo ni mo fe to lana won ti fun wa ni kit toilet ti wa laye oto o wa lowo mi ki yen mo lo sibe mo si mo te omi omi jade abiesi ori gbogbo e mo ni this is our office o da po mo o da po mo awon to ku o ya gbe ta wi ah ni soro ju today is a special day. It's a very glorious day. Oh yeah. Ojo ti a ni gba pe ni. Tori popo sibi e to ko pe no fin si ti won lo. Awon local government bi e pe no fin si won lo. But awo fe pe si lo I do an office. Ben. Ibi to tun lo bayi bi ki ka ni. Nigba to tun ma pada de bi, olopa kan la ri olopa to merin. Amen. Nigba ti leader ba ma pada de bi, olopa ba tele wa ni. Won ni wa bi arrest e o, won ma lead e wa escort e. Bẹ́ẹ̀ lọ́lọ́ máa ṣe fún wa. Wí! A máa máa rẹ́rìn àdìsùnkún. A ní tó ń kọ́ àpò àwọn tó hand over the phone to the chairman of the Ifakọjà yìí local government. Tí wọ́n bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká dìde dúró sá. Wí! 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 Wá! Wá! Ẹ ṣe ẹjẹ́ ká jókòó. Èmi náà tí bá ti fi tán èmi náà máa jókòó. Kristi ti ṣe máa jókòó ni pé mo fẹ́ máa rí ojú ẹbú lórí bàbá òkè. Ìdúró mi yìí máa rí ojú àwọn ọkàn ẹkù kábíyèsí kí ni máma wò. Mo fẹ́ rí ojú ẹbú bẹ̀. Adúpẹ́ lọ́wọ́ ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa. Mo bí ìbá ṣe tó tẹ́jọ́ tẹ́jọ́ lọ́wọ́ bá wa tó tẹ́ fún mi. Àtẹ̀yìn bàbá, àtẹ̀yìn màmá, àtẹ̀yìn ẹ̀gbọ́n wa, àtẹ̀yìn àbúrò ọlọ́wọ́ bá wa tó tẹ́ fún mi. Torí pé ẹ tó wá ṣe òun yẹn ká kì í. Àǹdẹ́ bá ṣe lórí fún òdùpẹ́ bí ọlọ́ṣà. Ṣọ́ wa tọ́lọ fún wa pẹ̀lú wa à ń dìbò ìfàkọ̀jà yẹn wà wájú àgbẹ̀ ìbò kì í ṣe àwọn olóṣèlú nìkan ló ṣe o ó ṣeṣẹ́ kánsù chairman nìkan ó ṣeṣẹ́ kánsílọ̀s nìkan o èyí tó pọ̀ nínú iṣẹ́ community ló ṣe àwọn èèyàn bá ti máa ń sọ̀rọ̀ CDC ẹ̀jẹ̀ kan á ní jẹ́ pọ̀ pẹ̀lú CDC because I want to back bone one. I want to delay your power. So, I need a song. My power is only that going to pull you sick. Only thing I want to see this, you know what I'm going to do. Whatever. You be there, you might get to see about the room. You go back to join the show. You should see how to see this, that's my shit.
eyi o le se ani e akin laye o gbada pa ti mo laye baba e dada baba wa o gba o ti the best thing go pa baba oni fadi o fa omo we sincerely appreciate your support. We sincerely appreciate your understanding. Bobo, I brought you here. You just keep if I go die. Because no man will be lonely. You just get invited. New commitment from the CDC. Man, this is why you're alone. Alone, you're so lonely. I feel so bad. Alone, no, no, no. Can you see? Alone, the bad flower. It is because. To whom much is given, much is expected. The only thing, our knowledge is suffering, and if it's suffering, we need to keep thinking that we deserve. That is before our community. But for office staff in CDC, I'm going to go to the office. Because for economic space here, it is something I can call maximum utilization of space. What optimize space here, that way, on shiko shiko poji. So now, let us say, what is going to be for an office? What is going to be office in it? What is it? Oju kan oju meji oju meta kan de ba ya do mo be laarin 4 5 days bi won se mo leadership da ni yen and leadership se ba ri leadership egbe kan o reflect quality membership egbe yen so yen lo je ki ori ti wa na ma wu every time to ba ti ti ba election bayi I was going to be a man by the way. Show this appreciation. I want to apologize. If there is anybody that is shame, if there is anything to your ashe, tea ashe, a door, a shadow, a fully jewel, who see a domola, who die below you, who pay, who can go to you pay. Pẹ̀lú àtìlẹ́yìn pẹ̀lú àdúrà yẹn àwa náà a mú síbi kan lókè tó jẹ́ pé nǹkan tí ó wù wá bí ó ṣe wù wá tó pàkó ìdá ìrírí kó máa rí bẹ́ẹ̀ ó ní wọ́n lọ ṣe ọ̀nà kan ní kòyí ara ṣe kòyí tí ó ti kọ́ tó lọ ń ṣọ̀nà kòyí àwọn kòyí yẹn wọ̀ ní ìdọ̀nà ọmọ ọjọ́ tí wá ló yẹ kọ́ wà wọ́n á máa ṣọ̀rẹ̀ wá ní wọ́n ti ṣe wọ́n ṣe bí ìdìbò abẹ́ of course, bridge to Papa,
for my bed, like bed, because wanting some compensation for our date. Then go to wa at the collector, for me, the woman for me, man, be a woman because to see anything to share the life, all of woman. O si bi awa e da se le tirakato a le bi tolohun tolohun ba purpose ni mind dey pe nkan ti mo fe se ni mo si en to le change to ta ba ti gba yen bo ta ba ti gba yen bo ye bi gogo je ko ko wa lo lo pupo be nipa ise awon eyan ko ati isoro si awon eyan nipa primary yen o bi eyin baba wa kun eyin mama wa kun o bi ninu be mo fe lo asipo yi pe ke jo ke tari ji wa eyin ni agba na le so pe omode o le mo e po je o ma ra lo to to si pe bi o so e jo e ma bi lo e ma so pe to ki nkan to sele npa primary ti le so bi ni ba de eyin jade mo e jo e sha forgive wa ko ni ri be mo ni mo pe ni baba wa ta ba di se mistake se ma correct wa na ni ati mama ta tu se mama correct ara wa to e jo e ma and cooperation them to wa e jo ma je ti pro o gba duro ti fun emi olorun to ba o ti ati gbogbo administration mi ẹjọ ẹ bá mi transfer sí ọdọ àbúrò mi tó fẹ pàṣẹ lọwọ mi ọmọ yẹn ní ẹmí rẹ olóró mi létí nígbà tí mo à ń sọpẹjọ owó rán mi létí pé ṣé mo rántí pé a sọ pé ààrẹ ní owó tdc pé a máa ìpínsẹ tó wá ní òkè sọ lójú. No problem. And as I say, as I saw, we will continue to make progress. So only every relevant. And his remain. His remain, which a lot of forget, which I don't want for Maya. So I do put them about me few only. So operation there for me. Because it is not easy that she German council. And then she primarily go by. I don't want to abandon. Only to get out of there. Only to go back to the only to see any combat that primarily prime minister will follow up. Only a bit no bad many a bad envy. If I could die, apart from the battery or answers, so that you know, share the phone. Apart from that time, if I could die, it's a peaceful open government. And what you also share the phone is because the public, because the chairman, CDC, ESCO members, our Baba, Baba, Mama, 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 nípa tẹ́bá gáìdẹ̀ nítorí ìjọba ẹnìkan dáṣe ìjọba tọ́ bá gbé ẹnìkan sípò pé ìwọ ni kó wà ní ọ́fíìsì
So, we need
Thank you so very much. Our councillors, they brought their own councillors in the year. You get brought to home. They have a book way, councillor at the chairman. They have a book way, we want to jump. They have a book way, that's it. Only be telling you, that's it. Only limit. But it is a good limit. They pay. Councillors at the chairman, only sure a lot to you. Needs get two duties as spent out by the Constitution of the Federal Republic of Nigeria. He went back in, he said, for Billy Wallo, and he said, he went like, but for he said, look at the same way. For the CP, a nigger, the chairman, for him, and she shared me, for she fair shape. She can't see those of my fair shape, for she fair shape. See, and you got right. It's just my job. Boy, boy, no, I want to know about the house. So, how about the way you pay a jowl which you do? About what you do? Therefore, do. Because we do shame. Therefore, who will party or that will be go up? How many? Ah, I can't do our counselor. I can't cancel the bell. I still have the bell. Entire legislative arm, my
resource, special advisors, special assistants, ati gbogbo management papo ya lo bi go. A dupe lowo yin o. Olorun aba a dupe fun yin. Se thank you to God. Ben, what then given the work? One thing to one year, Melen Waro Supani Wipe is a man of his word. Throughout his tenor, Munjari got to debut to pay Apostle Nicky Kiyo, get your power to one is up. Somebody gave me Apostle Long Top of Kipelen. But the last day, oh, yes, sorrow, Nipa Apostle or Long Top of Kipelen. And he has been doing very well. Not only we here, but he has talked for several years to sit in Valley. He has talked for several years to sit in Womba. He has talked for several years to sit in our agricultural department. But when you are talking about CCD, talking about community, Honorable Fukuyomi did well. And the Bagua Puni, like Barono, and Shashi. Akimomi Watawanibi. I know him very well. Only job one, let it go and let them be. Only job one, number one. He said, I show. And this will be your name. I mean, my father ain't can let me pay. And your man want pay. I want you to go and do a belay by you. Target is to divide me. But your man sorrow, your own well of me. But what you're coming, you run on back. You don't need that. On behalf of the local government, my advice, you have to present this one. I will stay here. You stay here. On behalf of the CDC, no, you read it. Read what you see here. Okay. Yes, sir. On behalf of Community Development Committee, CDC, Ifakwenjai, local government, present this community award in honor of Honorable Femi Abiola Afikuyomi, the Supervisory Councillor on Agri and Community Affairs in Fakwenjai Local Government, in recognition and appreciation of your unwavering commitment to good governance and grassroots development. Today, Tuesday, 13th of July, 2021. Thank you very much, sir. More blessing, more progress, more blessing. We. Community Development Committee, CDC, Bakoja, local government. Community Award in honor of Honorable Samuel Abiodun Abiola, leader in Bakoja, Legislative Arm. In recognition and appreciation of your unwavering commitment to good governance and grassroots development. Today, Tuesday, 13th July 2021, I hereby present this from the Father, Son, and the Holy Spirit. This is beautiful. Just look at it. You can see this one being done by the CDC. Like Barolo and the Sariwarawa. I'm going to ask by word. If you keep it on, come on, ask by word. Best you pinu any lene on, if pinu amoyi, on if pinu any papa. Yes, I have to present this to the chairman. We really appreciate you. I want to share with you that I'm digging in Bola. Labaniki, I'm going to buy bebos in Wakama and Loli. I'm going to buy bebos in Wadoba, Bewori, Fridi. No, but I want to buy bebos in Wadoba, Bebos in Wadoba, Bebos in Bebos in Wadoba, Bebos in Bebos in Wadoba, Bebos in Bebos in Bebos in Wadoba, Honorable Apostle, or Long Top of the Bebos. Besides that,
ki lo ba de njo ni o apostle ni o olorun ni o gogo bo se njo yen ko se yin won o owo yen yo regularly lagbara olorun owo de ni won awon na eh bi won se nlo bayi won ni pare maye bi won se nlo ba orun buruko ni pa won losan igbese ton ba ma gbe leyin ton ko lori po ire lo ma bo si fun la nipa ton ba ma tun pada wa bi olopa kan lo guide won ni so olopa merin lo ma lead won wa lagbara olorun a ni wa won ti ibi ti won na ibi giga lo ma je on behalf of the CDC pa koja yi I don't need to read much about this one but I want to present this one to you. I'm presenting this not yet. Ide se ba ni je mo gbe le lowo e ko se ko mo gbe le lo but I want to do so loruko Jesu ani wa it sir on behalf of the CDC I hereby present this to you. Monsieur, quel est-ce que c'est? C'est du riz.
Thanks be to God. Muslim way. Thank you very much. Thank you for talking. Amen.